kí wọ́n máa kọ́ kí wà bí kí wọ́n bá wọ́kọ̀ kí wọ́n bá wá ọkọ̀ nínú ṣùrútù kọ́ bí ẹjọ́ bá jẹ́ adájọ́ ní mẹ́jẹ̀mú rẹ̀ o ní kọ́ jẹ́ pé ọmọ ìlú ibi tí ó ti máa dájọ́ torí ń tẹ́ ìbẹ̀rẹ̀ ọmọ kò lè yé mọ́mọ̀ Saudi kò lè yé kí o sùdẹ́ sí ọwá bí wọ́n máa bí pé kí ń dájọ́ ààwẹ̀ ohun tó fi àmúlálé olókù jẹsàárì ó fi eku méjì sínú ọwá mú àìjẹ́mùlé kò lè yé because ipò ní mọ́mù wà tí ìyà fi lọ fà ọmọ fún pé ò ní kọ́bùn fún àwọn rọ́ǹgì ti pọ̀ ní abẹ́hùn tí ń ṣẹlẹ̀ láwùjọ wa ṣùgbọ́n àwọn àmàpá àwùjọ wa ni ṣùgbọ́n kò mú fún wa torí pé ń ṣẹlẹ̀ láwùjọ wa bẹ́ ọmọ tí ń bá ní àwọn ọ̀fẹ́ kó sì ṣègbé káwọn bá wá ọkọ tí ẹnìkan wá tó ló ń fẹ́ẹ̀fẹ́ ó ti wá bá ìmáàmù kó ń fẹ́ẹ̀fẹ́ ìmáàmù wá ń jíṣẹ́ ẹniyẹ fún ọmọ yìí ọmọ wá ní ohun ọmọ bóhun sì sọ láti ìjọ ìmú báyìí wọ́n mú yẹn gan ni ọkàn mímú àkọ́kọ́ ẹni tí máa mú jíṣẹ́ rẹ̀ ọ gbọ́dọ̀ jẹ́ ẹni dáadáa kí máa mú tó sọ pé òun jíṣẹ́ rẹ̀ because ìmáàmù gangan ní ẹni kọ́ máa bá wọn wáyàn fún láàrin kọ́ jẹ́ pé ẹnìkan náà lọ wá tí è ṣe ìmáàmù ló múyàn wá bóyá máàmù náà dọ́gbọ́n dílé ọmọ náà tẹ̀lé àyè tí clear ìmáàmù ọmọ ìṣì ẹ̀dàkùn ìbániwá ọkọ̀ fún wọn wà bá rọ́kọ tó fi wá jẹ́ pé nìkan ni ọwá ìgbàtẹ́ni ọwà dé tí ó sọ̀gbọ̀n tí ó sọ ìmáàmù ètí ìfèsì kankan ju pé kí wọ́n jí ààbò fún ọmọ ńlọ kọ̀yẹ kọjẹ́ mọ́mù ní ọjàbọ̀ jẹmọ́ ẹ̀gbọ́ Yorùbá mi àmánà ní ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ẹ̀bá ṣẹlẹ̀ àmọ́ orísìsì àhán tí a lè fi sọ ọ̀rọ̀ Sofia àfá alágbò tí wọ́n gbé kìnnìwájú mọ́sùkì só ti ẹ̀ láìkẹ̀ wọ́n lóun fẹ́ fẹ́ ọ ẹwú ọ̀rọ̀ mú sí wá ó ti dọ̀rọ̀ rú ọ̀rọ̀ ti dàrú èyí tí máa kàn sọ fún wa bí máa mọ̀ fẹ́ ọ̀rọ̀ pa kó lọ́jà tó máa yàwá ti kó lé kìí ṣẹlẹ̀ bí máa mọ̀ ọ̀fẹ́ tẹ́ni náà bá fẹ́ mọ́kàn fẹ́ rọ gbogbo àwọn ọkùnrin ẹ má fẹ́ obìnrin tẹ́ láìkì o mo sì rú ẹ̀yin obìnrin náà ẹ má fẹ́ ọkùnrin tẹ́ láìkì o torí tá a bá ti fẹ́ra wa tán àtijọ́ há sọ́wọ́ ara wa àhá ni tí ọmọ bá wáyé wọ́ wàhálà ńlá ni àfi kẹ́ wá bẹ́ẹ̀ sí máa mánéjì ara yín láì ní kọra yín mọ́ tẹ́ ẹ bá ti kọra yín ẹ ó sunkún bínú ó sunkún ó lè pọ̀ jùra wọn lọ́wọ́ tàbágbélé rí hadithi pẹ́nà ọgbọ̀rọ̀ kó lórí ọjà tọ́mọ ya rẹ̀ bá ti kó lé ìmáàmù ó kù sórí ahọ́n tó bá fi jíṣẹ́ fọ́mọ ó kù sórí ahọ́n tó bá fi jíṣẹ́ fọ́mọ yìí tàbá sì gbẹ̀rẹ̀ rí pé ọjà tọ́mọ ya nìkàtí kó lé ẹ má kó lé tí mọ́mù bá tún jíṣẹ́ pẹ̀lú ọ̀nà tó gbàdá tọ́mọ yìí tún padà sọ gbọ́dọ̀ tó sọ yìí náà ó súnmọ́ kọ́ mọ́ jẹ́ pé òun gan ni ó lè sọ tí mọ́mù bá jíṣẹ́ ọ̀nà tó gbàdá kọ́ jẹ́ pé ìyá rẹ̀ ní ọ̀ràn in tí ọ̀sá ní lọ straight tí ọ̀pọ̀ ní alamẹ́rin ṣùgbọ́n kápọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tóòtọ́ ó ní bàbá sí tún sọ̀rọ̀ toró ní àwọn bèèrè tá bèèrè ṣùgbọ́n sẹ́mà in tí ọ̀ṣẹlẹ̀ ní táàrùn pè bóyá orí ṣẹlẹ̀ àwọn fáàmù ń dápọ̀ ṣẹlẹ̀ gẹ́gbà mi kí wọ́n tó sọ̀rọ̀ lé lórí tó gbogbo àwọn nǹkan tá ń sọ ìní ọfà abala kejì ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Fatima bint Qais tí Abu Jami fẹ́fẹ́ Abu Sufyan fẹ́fẹ́
إليه إنه الرجل الصالح هذا لا يترك عصوا نعتكه ولكن إنك يصاب sẹ́rí gbogbo ìgbà tí wọ́n bá ti yọjú lé obìnrin kan tí èsì ò tí ìwà wípé wọ́n gbà bí wọ́n gbà àbí nínú ṣe sí ìlú wa a rí wípé èsì yẹn ti pẹ́ débi pé tí ó jáde ń bẹ̀ náà ni pé kọ̀ tí a lọ́rùn alẹ́tọ̀ àti lọ gbogbo gbà ṣe rọrọ̀ yẹn ọ̀rọ̀ ìmánì kò sí fún ọ̀rọ̀ kí ni o ìmánì ọ̀rọ̀ ìmánì kó bí o wúyàn kí wọ́n fẹ́fẹ́ kọ́ wá gbọ́ pé àǹkà ti lọ yọjú lé wọn kó sì ní òun náà padà lọ torí pò rí pé wọn ò tètè dá wọn lóhùn ọlọ́lọ́ máa yàn bákan náà àwọn obìnrin wọ́n dùn change sí ibi téèyàn bá ń fẹ́ nígbà mẹ́ẹ̀ téèyàn náà bá lè lo ọgbọ́n àti kọ abalabi tí ó ń fẹ́ sí wọn obìnrin dùn tàn tó ṣe rí obìnrin dùn tàn sọ yóò bá yẹn ó yé mi lọ síbi pé obìnrin máa sábà dùn tàn tó bá jẹ́ pé tí ń wà wọn náà tẹ̀lẹ̀ tí wọ́n mẹ́ tí ó bá gbé jáde obìnrin ọgọ́ kẹ́lìmọ̀ obìnrin dùn tó rí tàn ká mọ́ sọ sọpaná àwọn obìnrin máa ń bá ìmọ̀ràn tó ti wọ̀n tẹ́lẹ̀ tí wọ́n mẹ́ tí ó bá gbá ọwọ́ wájú ṣe ń tó sọ báwọn kò clear ó ti wù ṣe àmọ̀ pé tẹ́lẹ̀ ń bẹ́nà sístáàsì tọ́jọ́ pé àwọn máa ń wọn ọkùnrin ni gbé gàrí ní búrẹ́dì ẹyọ Bra Ismail ó ní sí wọ́n ti lọ sí umọ́rọ́ kò sì sáburú ń bẹ̀ sẹ́mọ̀ pé ó fẹ́ kókù lé wọn láti lọ sílé mi ó gbọ́dọ̀ jẹ́ kíbẹ̀ ọ̀jẹ́bi tí ó fún ní kíni o fọ́kànbalẹ̀ láti sọ pé kò sí obìnrin kan tí ó fi ìfẹ́ fẹ́ ọkùnrin tí ó ní jẹ́ ẹjẹ́ǹtì ọkùnrin kú lé wọn o náà ni ó ṣe jẹ́ǹtì ara rẹ̀ tí èkú lé wọn ọ̀rọ̀ ò clear kò sí ìyá mi kò clear kò yé wọn ẹ̀tàwọn obìnrin mọ̀túnmọ̀ rẹ̀ kò clear gbogbo obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkùnrin o náà ni ó ṣe jẹ́ǹtì fọ̀kíhùn tí ó fi kú lé wọn pé tó ẹ pé ẹ bá fẹ́ kí ní káyò sí ṣe before Ramadan fi sí fúṣì ní kẹlórí ọ̀rẹ́ dádì mi ni wọ́n ọ̀rẹ́ ká ní ọ̀rẹ́ dádì mi tẹ́ bá fẹ́ kó di ẹ̀yìn léyá agent kí ní ṣe o agent ara rẹ̀ fún ìlọ́fà tó fi jẹ́ pé ìkàlọ́kùnrin tí bá ń fi ọpọlọ bú obìnrin níjọ́ tí lu ọpọlọ ń fún wọn láti ṣe jẹ́ǹtì ara rẹ̀ wálé rẹ̀ ìfẹ́ ló pè níjọ́ náà lọ́hùn níjọ́ wá délé ẹ̀ tí wà wọn àwà kan ọwá ní àṣẹ ọgbọ̀n ọ̀rọ̀ òkúlẹ̀ náà òun ló sì kọ́ntì lọ́gbọ́n bí ó ṣe rìn jó ní tí ẹ yá òun ló sì kọ́ wọn lọ́gbọ́n bóun ṣe délé rẹ̀ ọwá ṣe tó dùn ọwá ní ọgbà ṣe pé ọwọ́ kan àbòsí ti wà bẹ́ jàmáà ẹ má jẹ́ àfábòsí fẹ́ obìnrin o gbogbo tí wọ́n bá fábòsí ṣe yọ́ lẹ́yìn o ẹ̀sì méjì ká fi àbòsí náà fẹ́ ọkùnrin gbogbo tí wọ́n bá fábòsí ṣe yọ́ lẹ́yìn àáfẹ́rẹ́ ní àfẹ́rẹ́ ní ẹgbẹ́ ládùá kápọ̀ ní kíni o kápọ̀ ní àdúà agagawo bẹ̀rẹ̀ kápọ̀ ní kíni o kápọ̀ gán ládùá nítorí pé kò sí ẹni tí wọ́n fẹ́ di ẹrù rẹ̀ bóhun lọlé ọkọ tí ó wà ní ọlọ́n ibi tí mo ń lọ jẹ́ ọjẹ́ rọrùn tí má sì lo 3 years mẹ́rin tí ó bà jẹ́ rọrùn náà tó sì gbòmí rọrùn kò sí àwọn máa bọ̀ pẹ̀lú pé mo ti pa ọkàn pọ̀ sójú kan náà ṣùgbọ́n ọkùnrin yóò lò ń fẹ́ obìnrin kò sí tí ò ní fẹ́nu ẹ̀wì tán pọ́ìsù ti yá kọ́dà yìí tó fàtàwò bí òfin máa tọrọ owó fún yí má o náà ní mẹ́fínà torí pé èrìtẹ́ máa fi sanwọ́n náà tí wọ́n tẹ́ tọ́lọ ma ti ń kẹ́ nìsìn pé ẹ̀mù tí a fẹ́ fẹ́ àwọ̀ kejì kí lórí sí tí wọ́n ti ń kẹ́ sí tí ó fẹ́ àwọ̀ kẹta kí lórí sí tí jẹjẹrẹ rẹ̀ fi mẹ́lò ní pé tí wọ́n lọ fẹ́ Christian tí ò ní wulẹ̀ fẹ́
ìyàwó lé òun ọlọ́njọ́ mú wà dúró gbogbo bí tí àwọn ọmọbìnrin wọ́n yà sí má ṣe bẹ̀ ní ààyè nira fún wọn gbogbo bí táwa náà náwọ́ sí pé afẹ́fẹ́ obìnrin bẹ̀ bá ní ṣe bẹ̀ ní ìrọ̀rùn gbogbo oní ìyàwó kan nínú wa máa kọ́ àwọn ìyàwó náà máa ṣe kí wọ́n máa ṣe bí ìyàwó Khadija títí tó fi jẹ́ pé ànábì náà gbàgbé ara rẹ̀ sí ìyàwó Khadija lọ ànábì ò níyàwó méjì gbogbo ìgbà tí ìyàwó Khadija ń bẹ pẹ̀lú ẹ máa bá ní kọ́ gbogbo àwọn obìnrin náà máa ṣe tí àbú òfin ní ronú ẹlẹ́ẹ̀kejì ìwọ náà là ń ké sí ààdẹ̀ ní agbára nítorí pé ayé ìwọ lọ rán bẹ́ẹ̀ ó ń kálukú ọmọ sàdúwà tí ẹ̀ náà bẹ́ ó ṣe wù ọlọ́run àwọn àbú náà ni wọ́n jókòó tẹ́nu tí wọ́n náà rán àdúwà ìkọ́rán àmì nígbàtí àrí báwọn obìnrin ṣe ń sáyà ọlọ́run ìwọ ló dá wọn náà kìí sẹ́nì kankan ló dá wọn jù ìwọ ló ń darí àlámàrí wọn dákùn má gànwó ní alọ́wọ́ mọ́ fúnlẹ̀ máa pò wọn kí wọ́n fi jó ìyàwó kan wọ́n ti sí ọ̀rọ̀ méjèèjì ẹ̀yọ́ kàmọ̀ ní ìdámọ́ obìnrin ọkàrí ọmọ ìjá yìí fún mi báyìí ọjà بدون مطالبة مملة فهذه وسيلة نظمها أحد أخيهم في الدين على بحر طويل بقافية القوم وعون